December 23rd, special lament for pretty ladies and handsome men. No wonder Lagbola Ojo Sunday Oribe was born 23rd of December. It's your special day today. Happy birthday to you. Leo Ojo Molojo Ebi Oni, Moki Okabo Sino Ntutule Loni O, Oni Jashi Gwe Ipo Loke Ipe. Egbora Tatamo Loko Simi Loni, Anu Lu Apo, Onko Oribe Ti Leo Dusi Loni O, Owape Mo Wifu Okwe, Asho Dumo Du Bae Ni Shawa Asho Dumo Du, Asho Lu Moro Bae Ni Shawa Asho Lu Koro Oti She Yo, Asho Polo Polo La Yo, Lagbaro Lodu Mori. Ojo ile wa lakata kiti abadi esa ba lori eyin won ko ojo osile omadi e dagba bo ba nbe le ni yo ti paya re je ojo ja loja o dele koyo ara le omo ko ojo ja loja be ara ojo osimo ko ojo dele koyo eni pere ojo ni pere ojo eni pere ojo ni pere ojo ojo wa lodo gbogbo mogin yowo ose temi lo gba temi lo mu ojo bebi koro ekiti lu baba to pe olomo okun ojajo amule oki ya kan lulu bare ilomo ikoro eso beso ikoro muda pari ku omo eruku yono be omo muda sile mugo enu pali ko ma se fogo enu pa ile baba ti re ijo boya ra gore ki boya ka o ire kalage modu bi oyin momo ire kalage modu bi ogon yo ori momo je mi muda sile ki mi o kile obi o ora o oba lasha e ojo olodun si loju o mo le lu re do lare oni re la se du awaju bayi lopa ibi ti re si oni ba won di re bu ba lu yo mo du fun o ma yo si ni pe gba fun olu jeje ona re oni ti o iku to ya o si ni mu o lo ti so du eyi na wa soko lopo la se du a ore be o igba odu odu kan di fun o.